ईद मुबारक, ईद मुबारक, मुबारक मुबारक, ईद मुबारक, ईद मुबारक. The end of Ramadan, as usual, is always marked by observance of Eid prayer. The Ahmadiyya Muslim Jamaat Odiyewa gathered in their hundreds to observe Eid al-Fitr 2019 at the permanent Eid ground along Ilaro Road, Odiyewa. The month of Ramadan, as it is a month when Muslims keep the commandments of Allah most, and when it ended, most are seen return to the sinful life they have abandoned for the last 29 or 30 days. Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak. The circuit missionary, Ahmadiyya Muslim Jamaat Odi Circuit, Muallim Hassan Akintola, delivered the Eid sermon on keeping the commandment of Allah sacred. Bismillahirrahmanirrahim. يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس وإثمهما أكبر يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجل من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. Òfin Ọlọ́run tọ́lọ́run tó bá gbé kalẹ̀ fún àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó máa ń sábà bá wa lára mu láwọn ìgbà míì, ṣùgbọ́n èyí tó wọ́pọ̀ jù nínú ẹ̀ òun náà ni èyí tí kì í bá wa lára mu. Àwẹ̀ Ramadan bí Ọlọ́run bá yẹ gbé kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kì í ṣe gbogbo wa ló bá lára mu, ṣùgbọ́n àgbà fọlọ́run àgbà fánàbí Muhammad. Ẹlòmíì wà nínú Ramadan nínú ààwẹ̀ kò lálàáfíà àti gbàwẹ̀, ṣùgbọ́n ara sì máa ṣe pé kí ni ká ti gbọ́ pé òun aláàjì kí ti ṣe pé ó fi ṣe kà kò lálàáfíà ni kí ni ká ti wá gbọ́ pé òun lòun ò ní gbàwẹ̀, ara máa sápamọ́ jẹun nítorí ìbẹ̀rù Ọlọ́run pé àǹtọ́lọ́run bá pàṣẹ ẹ̀ ní àfikásì tẹ̀lé. Ọlọ́run wa bẹ̀ẹ́ gbogbo àwọn àṣẹ gbogbo àwọn òfin ẹ̀ tó gbé kalẹ̀ fún wa bá ti máa tẹ̀lé nírọ̀rùn kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ fún wa. Àyà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo kà. Alákọ̀ọ́kọ́ ó wà nínú Suratul Baqara, Quran chapter 2 verse 220. Ẹ padà lọ lékẹ́ lọ wò ó. Ẹlẹ́ẹ̀kejì ó wà ní inú Suratul Al-Imran. Ohun tí àyà méjèèjì sọ ó ń ṣe àlàyé pé tọ́lọ́wọ́n bá gbé òfin dé báyìí lè wọ́n lọ́wọ́ bá jẹ fẹ́ ẹ má takò tẹ́ bá ń fẹ́ àṣeyọrí ìgbésí ayé yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá ní eléyìí ló kàn lásìkò yìí tàbí eléyìí ní òfin Ọlọ́run tọ́lọ́run mú kalẹ̀ ó lè má rọ Ọlọ́run láti ṣe má takò. Ọba àlekè ọlọ́sọ fún wa wípé níwọ̀n bá àgbà tí òun Ọlọ́run bá ti mú òfin wá èṣe ni kẹ́ẹ̀jẹ́ ká gbìyànjú ká bẹ ká kú fún ìbẹ̀ Ọlọ́run pé ntọ́lọ́run wá yìí kì í ṣe ohun tó rọrùn lóòótọ́ àwọn Ọlọ́run ṣe lè rọrùn fún wa. Ìyẹn ni kó jẹ́ èròǹgbà wa ìṣe pé ká máa bẹnu àtẹ́lù ká máa sọ pé àlè ṣe. The Eid al-Fitr 2019 was significant in the sense that for the first time since more than 4 decades ago, the right direction of Qibla was faced.
ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jamaat Ahmadiyya Owódé lónìí àbí lọ́wọ́lọ́wọ́ báyìí. ǹjẹ́ rántí ọdún tá a ti ń kírun yìí dùn bí? a ti tó ó kéré pápátá ti gbẹ́dún 9 sí 10 wọ́n ní ẹ ṣe ibo la máa ń kọjú sí. ó dá mi lójú pé nínú gbogbo àwọn táwa ń bí bẹ́ẹ̀ nìkan ò bá tí kírun mídì bóyá bíi 2, 3, 4 rí. ibo la kọjú sí lónìí? ẹgbẹ́ títóbi fọlọ́run. ètò ọlọ́run nìyẹn o. ó dáa ìgbà tí adébí lónìí tá a bá a pé ibi ni ká kọjú sí, kí ló dé tí gbogbo wa ṣe gbà láti tẹ̀lé bẹ́ẹ̀? kí ló dàbí gbà? ọlọ́run kò ṣe wá ní agbẹ̀sìn ká tún gbòfin. ọ̀pọ̀ wa là ń gba ẹ̀sìn tá a gbòfin. lára ìṣòro tó sì dojúkọ ìjẹ́ èèyàn tàbí ìjẹ́ mùsùlùmí nìyẹn. kò sí bẹ́ẹ̀ yẹn bá ṣe ọlọ́run á gbé òfin kalẹ̀ láwọn ìgbà mi ẹwọ nígbà tí ọlọ́run bá sọ fún ànábì wa Muhammad. ibì kan ni wọ́n ti kọ́kọ́ ń dojúkọ pé ànábì Islam kírun ó ń kí wákàtí 5 gábàsì kan ló kọ́kọ́ ń dojúkọ. ọlọ́run tó dé gbọ́ níbi tó ń dojúkọ yẹn má kọjú síbẹ̀ mọ́ ibi báyìí ni kò tún kọjú sí. ànábì ò béèrè lọ́wọ́ ọlọ́run pé kí ló dé? sẹ̀mí náà bó ṣe yẹ kí gbé ayé àwa mùsùlùmí bó ṣe yẹ kú rí ni. At the end of Eid prayer, notable members of the Jamaat expressed their delight at the changes effected at the Eid ground and reiterated the point raised by the Imam in his sermon. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kí a rí ìbẹ̀rẹ̀ àwẹ̀ tí a tún rí ìparí ẹ̀. Ọlọ́run kó má jẹ́ ká fi eléyìí ṣe àṣemọ́. Kí Ọlọ́run kó jẹ́ ká ṣe púpọ̀ ní ayé. Tó jẹ́ kí ìjọ wa kí ó máa dàgbà, ká dàgbà nípa tẹ̀mí, ká dàgbà nípa tara. Ó fi àgbé tí gbogbo àwọn tó jẹ́ aṣojú ìjọ náà ládàrọ̀ àwọn àṣàrò láàrin o, Kàsímù ti Owódé ni o, àti Ibrahim Kùsìmọ̀, gbogbo àwọn jọmọ́ tó kù lọ́kùnrin àdúgbò àdúgbò àwọn sádàrù lájínà ìná ìlà lọ́nà bá kó gbàdúrà fún wa. wọ́n lè bá kó jẹ́ ṣe ọdún ìlọ́dún ayọ̀ fún wa. òdì abẹ náà bá fọ́nrán fún Ọlọ́run pé kí Ọlọ́run bá ṣe ọdún ìlọ́dún ayọ̀ kí ìlọsíwájú máa bá wa nínú ilé ìjọ wa ká máa rí gbogbo ẹ̀ ṣe gbogbo òfin tó bá ń dé lọ́nà àkójọ máa bá wa dára wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. I am Brother Abdulwahid Ademoye, the Jamaat president for Ahmadiyya Muslim Jamaat Central Branch, Owódé. We are here today to celebrate the end of the Ramadan fasting for 2019. And we thank God. God has spared our life. He has shown His mercies upon every section of the Jamaat, the male section, the female section, the younger ones. We are all here gathered here this morning to observe the Eid al-Fitr prayer. And we believe we've been blessed. And the blessings are remaining with us at the Jamaat. One significant thing happened this year. The Owódé Township Ahmadiyya Eid ground, which we've been using over 40 years as our Eid center. The missionaries and some of the mullahs of the Jamaat sense that the Qibla we've been facing is not all that in order. And this year, with the aid of the compass, we were able to locate the normal and the correct Qibla. And that had been changed this year for the Eid al-Fitr we have just observed. So it is a significant change and a significant development in the Jamaat. And we believe Allah will take it as an act of ibadah from us. We pray we live more and more and more to observe more Ramadan in the years to come. We give glory to God. We pray for our new Amir, Alhaji Abdulaziz Alatoye, that Allah will be with him, will guide him, will be with him all through. And the administration of the Jamaat will be easy for him with perfect and divine guidance from Allah. We are very happy that today serves another day in the history of human being, especially Muslim. We thank Almighty Allah that we started the fasting for almost 30 days ago. It's about the sermon given by our able scholar, that is missionary Hassan Akintola. He made mention of
what to be doing after the fasting. That all the necessary things that Almighty Allah has already ordained us to do when there is no fast, and when the fast comes, that we are all we are all stick to it, and we continue to follow it. That we should not leave it after the fasting has already ended. Therefore, all what we have been doing before, the vices, the wrongs, the forbidden things, especially fornications, adulteries, and many other things, gamblings, and many other things, that we should always forsake it and turn a new leaf. We pray that Almighty Allah should endeavor allow us to be or to continue discharging our responsibility to this effect. Alhamdulillah Rabbil Alameen. We give thanks to Almighty Allah for giving us this opportunity, and we pray may Almighty Allah allow us to witness more on earth. On behalf of Ode Mokome, we thank everyone. May Almighty Allah give us this opportunity to witness more on earth. Assalamu alaikum wa barakatuh. Alhamdulillah, we give thanks to Almighty Allah. He is very merciful that allows us to see this Eid al-Fitr 1440 after Hijrah. But that particular Ahmadiyya is to continue the good things they've been doing before, not to stop the good they've been doing in the Ramadan, because they think that the Ramadan has gone. The Ramadan has gone now, but to continue the good things that they are doing before, and to help the continuity of the Jamaat al-Ahmadiyya. Ọdúgbò fún Ọlọ́run bá yí pé àwa ṣe àwẹ̀ ọdún ilé a ṣe Eid al-Fitr ọdún yìí láyọ̀ àtàlàfíà ọpẹ́ ní fọ́lọ́run. A lè dúpẹ́ fọ́lọ́run pé àrùn Eid náà kì, alhamdulillah a dúpẹ́ lórí ẹ̀, a lè dúpẹ́ pé Ramadan ìṣojú ẹ̀mí wa kí tó bọ̀rọ̀ ká tó ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láyé tó dáa. Ẹ̀rọ tó gbọdọ̀ fáwọn ọ̀dọ́ ní pé tí nǹkan tó lórí bá ti ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ ó yẹ kí wọ́n máa gbọ́ dáadáa, tó lórí bá ti ń bá wọn sọ wọn torí àwọn náà wọ́n palẹ̀ dé pósì ilé nì àwọn náà wọ́n àbá ẹ̀yìn bẹ̀tì gbàdọ́ lọ́rùn ẹ̀dí ṣẹlẹ̀ díbẹ̀ ni tẹ́yìn bá bá àwọn ọmọ yìí kì í sọ ó yẹ kí wọ́n máa gbọ́ wọn tọ́ga wọn bá ti ń sọ torí àwọn ọlọ́sìn bọ̀ wá ti pósì yẹn lọ́la tó máa wá dé bẹ́ẹ̀ nǹkan tó bá rẹ̀ ti ṣe fún lórí tèmi náà ló fẹ́ àfẹ́ tí wọ́n lọ́la bẹ̀tì tó láì tíra kan máa gbọ́ wọn tí lórí bá ti bá wọn sọ. Eid Mubarak, Eid Mubarak, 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 Eid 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 Mubarak, मुबारक ईद की खुशियाँ जहाने अहमदियत को, इमाम असर दौरा को, गुलामाने खिलाफत को। मुबारक ईद की खुशियाँ जहाने अहमदियत को, इमाम असर दौरा को, गुलामाने खिलाफत को। मुबारक ईद की खुशियाँ जहाने अहमदियत को, इमाम असर दौरा को, गुलामाने खिलाफत को। बजे कंगन हर आंगन में निगारे जिंदगी के, फिजा में ज़मज़मे गूंजे बहारे जिंदगी के। बजे कंगन हर आंगन में निगारे जिंदगी के, फिजा में ज़मज़मे गूंजे बहारे जिंदगी के। किसी के लब न तरसे बादाए अमनो मोहब्बत को, किसी के लब न तरसे बादाए अमनो। मुबारक ईद की खुशियाँ जहाने अहमदियत को, इमाम असर दौरा को,
غلامان خلافت کو مبارک